Beatrice wemu dede won bi on dede se na yen tape tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní Ugele nígbà tí mo jí lọ sí Ugele ní òwúrọ̀ tí mo ti sáré fi tó wà nínú ke funfun kan báyìí tó lè máa rò nínú ẹ̀ ó wà nínú ke funfun bẹ́ẹ̀ kékeré ló ṣe rí mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra tape yẹn mo ṣe mu data mu dé bẹ́ẹ̀ yìí o mi men tó mu ṣó ṣe ṣeré ẹni tó mu kó wá mú tape mi wá sí torí tape mo ti ní ká má máa fọwọ́ kan tape mi ká máa lo tí tape yìí báyìí ẹ ti sọ di kíní ẹ ti fà ó ti ń lé wọ̀n tó bá fi wọn aṣọ bẹ́ẹ̀ ìṣe láṣọ yẹn máa ṣe dọ̀rọ̀ mi ó ti ń lé wọ̀n mo dẹ̀ yànájà lẹ́ni nígbà tí mo lọ ra material fún ẹni tí mo fẹ́ fi ránṣọ fún mo dẹ̀ ra yànájà mo dẹ̀ ra tape tuntun ẹ dẹ̀ mú Josephine ọ̀fọ̀mọ̀ dáadáa ni ẹ̀ ń tiẹ̀ jẹ́wọ́ rún mi ta ló mu torí mo rí ẹ tó ń dóka sẹ́yìn ṣẹ̀rì sí ẹ̀gbẹ́ níbẹ̀ yẹn ta ló ń dóka sí ta ló rí tó mu ta ló rí ó gbọ́ ni o tún padà dóka níbo ló ń náwó níbo ló ń dóka sí ta ló mu fùbẹ́ torí kò ṣe bí ni mo fi sí ta ló mu fùbẹ́ kò ṣe bí ni mo fi sí o ní kọ́kọ́ ro tape ni náà bóyá ẹ̀tẹ̀ ti lò tó original tape náà pé mú mi pé kò ń tètè ṣàn ó ní kẹ́tù wá mú very strong kẹ́tù wá mú kẹ́ wá lò gbà ẹ lẹ́ máa mọ̀ pé kíjìpá kì í ṣàwọ̀